from the baji and back where to Kumba. Back with the baji and down where to lose your Kumba. Timo baji man, the Kurani, to lose your Kumba. Put the little lot of me to lose your pan. Ibaje to tun to ni bona ibaji magbe qurani magbe qurani ibaji magbe qurani owo mojogun ba ojulejo lolodo mi ogun ti o le parun ni o oya qurani wa be qurano bi qurano wa be qurano bi udawanu bi puli poli bi pamode baji agba ko e to I'm not.
ise olohun olohun oba nla ise ya nu ma le gbagbe lati bi o kebe pano odo igi ise na bi si la mu yi lona won bi mo pelu qurani o bi won wi pe won bi mo pelu qurani o bi won wi pe agoda na ni qurani mo dupe fun won ba nla o aya sọpẹ tawe tati musa injila tita sabura tu dauda alukurani to tela omode ba ki agba ko e to o ta se ni le baba ti e ni lo mo tin se ni le baba ti won ni kurani ti wa ta jogun lodo ni se la alukurani la sin almajid Al-Tanzil, Al-Furqan, Al-Aqim Ogun aye to so ti tafa nitori ofin lo je what constitution orile ede to ba le tele awako ilu ye oni sina lai lai oko ilu ye oni jarun lai lai ero inu e oni farapa o iwo ni omode ba ji agba ko e to ologun ba ba pe da ba ji agba o e to Morile to njo ti dukiya parun to se Qurani Ijoju lo je fendi omoye alukurani ti wa Ijoju lo je fendi omoye alukurani Awata moye ojo wa loju ni ti tori wi pe Awata moye ojo wa loju ni ti tori wi pe Qurani to be oju be lo nkan wa lo je Qurani to be oju be lo nkan wa lo je Oni mo to kon be Qurani si wa ju mo to Oya oni mori le gbo ise Olorun lo je ati apoli dana baba Olorun mi royin ati apoli dana baba Olorun mi royin eni ba gbe Qurani lo fi so ninu oro re ki Olorun mi wi oni ta ba gbe Qurani sori apata ayo ki sa pata Olorun royin ki sa pata Olorun royin bi ki se isoro eni le to soro omo edalaye okun ko Qurani ni okun ko Qurani ni okun ko Qurani ni so da wa ko ni omo de ba ji agba ko e to Yo si Qurani oju oni la kawo laye ibari ko bi wa awo laye ibari Qurani lo je ka mo iwo lari obi atomo eni ju ni lo ka gba fun ani ka gba fun o si je ka mo dede pataki oko lodo aya re eto iyawo soko eni lo bawo ni o se na se kari mi boju mu Qurani ja mo pe ni olowo ani pe ni olowo ki se po saye wa pataki Olorun bo ti tobi to Qurani ja mo diyan
awo de sotan awo de motan to wa bola ohun yoyi e ko ma lo pin ra ka ka ra to wa bola ohun yoyi e ko ma lo pin ra ra awo de ba ji agba ko e to lo do o ma je bu ba on the back.
alayi oju gbogbo ko ya Ẹ̀ṣọ́ ṣe ló bọ́ lọ́wọ́ àti ìdẹ́wọ́, àbẹ́ òkè ó, àti àdúyọ̀ àti ìmáyé ìjọba.
Wow.
ọ̀la lóní ṣe wá dọ̀la o àfẹ́ orin lóní ṣe wá dọ̀la nínú bá bá ṣe bí. Ṣéwà tí a kí ètò lọ́gùn pọ̀ lọ́gùn pọ̀ ìṣọ́ṣe ló bọ́ bá wá sí bẹ́ o. Ọba tó ní ká bá gbí jíjà ẹ o, kò ní ṣòwò ló ní rọ̀ ọ́ pẹ̀lú èpè. Àpàwà ló ní ká ṣọ̀rẹ́ ara ọ̀. Ìwà tí a kí ètò lọ́gùn pọ̀, ìṣọ́ṣe ló bọ́ bá wá sí bẹ́ o. Bá a ti àlùyọ̀ wá kí má ṣe ìjọba. Ẹni tí ó tẹ́ ewu ẹkú ya o, àwa náà wọ kálámù o. Àwọn tó kó ohun máa ló mọ̀ yìí o. Àwọn ló lé sọ máa ló lè ròyìn o. Ọlá tó ń bẹ kúkú rá ní tàwa. Òkò ẹni tí ó fẹ́ ohun ẹ lọ yìí padà. Ẹni tí ó fẹ́ ohun ẹ lọ yìí padà o. Ẹni ò fẹ́ ohun ẹ yìí padà o. Ẹni tí ò fẹ́ ohun ẹ yìí padà sọ. Gẹ́wù ẹyí padà. Gẹ́wù kíkẹ́ ní múni mọ́lọ́ o. Gẹ́wù kíkẹ́ ń sọ ní dọ́là o. Gẹ́wù kíkẹ́ ń gbé ní ga. Ẹni ò gẹ́wù ẹyí padà sọ. Who's the king on the beat?